Ìwé Jẹ́nẹ́sísì orí 39. A sì mú Jósẹ́fù sọ̀kalẹ̀ wá sí Íjíbítì. Pọ́tífẹ́rì ìjòyè Fáráò kan olórí ẹ̀ṣọ́ ará Íjíbítì sì rà á lọ́wọ́ àwọn ará Íṣímẹ́lì tí ó mú sọ̀kalẹ̀ wá síbẹ̀. Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣe aláìsìkí ènìyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Íjíbítì náà. Bàbá rẹ̀ sì rí pé Olúwa pẹ̀lú rẹ̀ àti pé Olúwa mú ohun gbogbo tí ó ṣe dára ní ọwọ́ rẹ̀. Jósẹ́fù sì rí ojúrere ní ojú rẹ̀, òun sì sìn ín, ó sì fi jẹ olórí ilé rẹ̀, àti ohun gbogbo tí òun ní ni ó fi lé lọ́wọ́. Ó sì ṣe láti ìgbà tí ó ti fi Jósẹ́fù jẹ olórí ilé rẹ̀ àti olórí ohun gbogbo tí ó ní, ni Olúwa bù sí ilé ará Íjíbítì náà nítorí Jósẹ́fù. Ìbùkún Olúwa sì wà lára ohun gbogbo tí ó ní ilé àti ní oko. Ó sì fi ohun gbogbo tí ó ní sí ọwọ́ Jósẹ́fù, kò sì mọ ohun kan tí ó ní bí kò ṣe oúnjẹ tí ó ń jẹ. Jósẹ́fù sì ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni aya olúwa rẹ̀ gbé ojúlé Jósẹ́fù, ó sì wí pé, bá mi ṣe. Ṣùgbọ́n òun kọ̀, ó sì wí fún aya olúwa rẹ̀ pé, kíyèsí, olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé, ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí aya rẹ̀ ni ìwọ ń ṣe. Ǹjẹ́ èmi ò há ti ṣe hu ìwà búburú ńlá yìí, kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run? Ó sì ṣe bí ó ti ń sọ fún Jósẹ́fù lójoojúmọ́, tí òun kò gbọ́ tirẹ̀ láti dùbúlẹ̀ tì í tàbí láti bá a ṣe. Ó sì ṣe níwọ̀n àkókò yìí tí Jósẹ́fù wọlé lọ láti ṣe iṣẹ́ rẹ̀, tí kò sì sí ẹnìkan nínú àwọn ọkùnrin ilé nínú ilé níbẹ̀. Òun di Jósẹ́fù lé aṣọ mú, ó wí pé, bá mi ṣe. Òun sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́, ó sì sá, ó bọ́ sóde. Ó sì ṣe nígbà tí ó rí pé Jósẹ́fù jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́, tí ó sì sá jáde. Nígbà náà ni ó ké pe àwọn ọmọkùnrin ilé rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ wò ó mú Hébérù kan wọlé tọ̀ wá láti fi mí ṣe ẹlẹ́yà. Ó wọlé tọ̀ mí wá láti bá mi ṣe, mo sì kígbe ní ohùn rara. Ó sì ṣe nígbà tí ó gbọ́ pé mo gbé ohùn mi sókè tí mo sì kígbe, ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì sá, ó bọ́ sóde. Ó sì fi aṣọ Jósẹ́fù lélẹ̀ ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀ títí olúwa rẹ̀ fi bọ̀ wá ilé. Ó sì wí fún bí ọ̀rọ̀ wọ̀nyí pé, ẹrú Hébérù tí ìwọ mú tọ̀ wá, ó wọlé tọ̀ mí láti fi mí ṣe ẹlẹ́yà. Ó sì ṣe bí mo ti gbé ohùn mi sókè tí mo sì ké, ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì sá jáde. Ó sì ṣe nígbà tí olúwa rẹ̀ gbọ́ ọ̀rọ̀ aya rẹ̀ tí ó sọ fún wípé, báyìí ni ẹrú rẹ̀ ṣe sí mi, ó bínú gidigidi. Olúwa Jósẹ́fù sì mú, ó sì fi sínú túbú níbi tí a gbé ń de àwọn ará túbú ọba. Ó sì wà níbẹ̀ nínú túbú. Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣàánú fún un, ó sì fún ní ojú rere ní ojú onítúbú. Onítúbú sì fi gbogbo àwọn ará túbú tí ó wà nínú túbú lé Jósẹ́fù lọ́wọ́. Ohunkóhun tí wọ́n bá ṣe níbẹ̀, òun ni olùṣe rẹ̀. Onítúbú kò sì bójú wo ohun kan tí ó wà ní ọwọ́ rẹ̀, nítorí tí Olúwa wà pẹ̀lú rẹ̀, àti ohun tí ó ń ṣe Olúwa mú dára.